Grandọ̀sà, mo ti rí ọ̀nà àbáyọ sí ìyà oúnjẹ alátijọ́ ẹ̀. Torí dandan ni a gbúdọ̀ lówó. Àbọ̀mọ̀ bá. Dandan ni o, kódà ó kúkú ń lóyún. Ríṣákì. Ọ̀nà tani. Mo rò wí nǹkan sí ọ. Ẹ mọ̀ bínú mo bá yín ṣeré ni. Má máa wọ ọba ní ṣeré mọ́. Ṣé bá àgbàlagbà ni yín? Àgbàlagbà ní tani. Mo lè wí sí ọwọ́ kan lù ọ́. Lè ṣe mọ́. Rafa má bínú ṣe bí mo bá yín ṣeré. Ó kúkú lẹ mọ́ mú bínú. Èsè ní má bínú. Ta ló mọ̀ kún yóò ń bẹ lọ́kàn ẹ̀? Àbáyé ìyá wí ọmọ ń lo bàbá ń lo ọmọ lẹ́sàn-án kan ni. Ó dẹ̀ mọ̀ bínú gbà. Má mọ̀ kún yọ ọmọ wíṣẹ́ lẹ́dàá mi o. Mo ti gbọ́. Ságbà. Rafa, ó lẹ ti rí ìwé. Ìwé àkáǹtì ògùn wọn bàbá mi ni. Mo á dà kọ síbẹ̀. Ọmọ ká. Torí mo ti jáwọn ewé yà á lò. Àmọ́ kúnlẹ̀ á wò bóyá ṣé èsì wí mo ti ṣèwé já ọmọ kà sí ní èlé mọ́ owó sí ẹ̀gbẹ́ kan lápapọ̀ bóyá kà. A wá ewé túkù. Fúnkẹ́. Ìyá ń pè ní túkù. Mo dà mọ́. Ewé jàgàdàn. She what? Èyí ni jàgàdàn. Ewé pòkòtùà. Ìlú hàn kọlu. Ìyẹn ti ń bọ́ káàdì. Nǹkan ń ṣe ọ́. Sábà ń gbéwé jáde máa pè kó pè. Ó dẹ̀ ká. Ewé. You be mumu. You think say you dey wise? You are a mumu Ṣé man. kò parẹ́ kún kọ́ mi síbẹ̀? Wọ́n parẹ́. Ó dà. Bóyá ewé ilé ìjẹ, iye ilé ìjẹ. Pópó. Ewé pópó. Ìyẹ kà fún bá. Àti ewé small bado. Mo dá mọ̀ olókèrè. Atátó ìyọ́dún bó ṣe rà. Ewé pìsàpìsà. Ìyọ̀ làámú tẹ́lẹ̀ gbogbo ewé ọ̀hún. Pẹ̀lú ìgò Chelsea kan. Man U ni. Bẹ́ẹ̀ bá tiẹ̀ mọ̀ kan yìí mo kọ síbẹ̀. Sẹ́sí sáàka ọ̀fọ̀ rẹ̀ jàre bá ṣe lu ọ̀fọ̀ rẹ̀. Gangaria. Ṣé a bá flọ́ṣà? Ọjọ́ mọ̀ kò yọ mọ̀ pé ọjọ́ mọ̀ kò yọ ìyá gbólóò yóò bẹ́ẹ̀ gbólóò yóò mọ̀ lágbára yóò lè ya ni ní wèrè mọ́ ni. Sáàka kí ní dáadáa. Gangalewe ẹ̀fọ́. Gangalewe. You be mumu. Èmi rè ẹ̀gẹ́. Olùlẹ̀. Nínú ọ̀fọ̀ àti ìpèlò ewé o lọ tí ń ṣe ọ̀fọ̀ káyé o. Èmi kọ́ lọ yà ní wèrè. Rafa má lọ. Ẹ̀yin lẹ mọ̀. Tẹ́mi tí ẹ̀ náà kọ́ síbẹ̀. Òsínwín. Ó sì gbádùn fídíò yìí o. Ó yá jọ bá a sí ẹ̀rẹ̀ sì rí wí ọ́ kílíkì lórí líǹkì yóò ń bẹ lórí fídíò yìí. Subscribe sí YouTube wa @baba igbomina.